A'udhu billahi minash shaitanir rajim. Bismillahirrahmanirrahim. Wa asyhadu anna la rabba ghaira. Wa asyhadu anna la rabba ghaira. توحد في الدنيا توحد في الأخرى ويا ربي ألبسني لباسا من الجنة ويا ربي ألبسني لباسا من الجنة بجاي نبي نور ربي محمد بجاي نبي نور ربي محمد سلام على من قال يا ربي أمتي سلام على من قال يا ربي أمتي أجرى من النيران قال له نعم أجرى من النيران قال نعم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله إن الحمد لله حمدا كثيرا طيبا ومبارك الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراط المستقيم نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. أدوكو فون أولون. الحمد لله. الحمد لله. أدوكو فون أولون. الحمد لله. أجي أدا أوكوينا ديلا دادا. الحمد لله رب العالمين. أني أنيتي أدوكو فون جولون لون. الحمد لله. Oba to ko ajo saye yi gbogbo asiku ni mo ma nso iwa duro yin bi bayi lataaro mo fi asiku ibe olohun lowo bi ti ile sude lasiku yi a fi ijo kan soso re a fi be ogbo eyin te wa duro de olohun lataaro olohun oni ji e mabanu je amen kadara buru osi ni ko le wa lori amen awala manta nfe lodo olohun olohun o fi le wa lowo amen akoko nta nfe ni emi gigun atalafia ara a nfe idunnu atayo ojojuma abi olohun olohun sa se be fun wa amen alafia ara le fi duro lataaro
O de ni to wa lori joko lata aro alafia ara na lolo. Alafia na Olorun ni je oba je o. Amen. A wa se ko nge anu Olorun. Amen. A se ko nge anu Olorun. Amen. A se ko nge anu Olorun. Amen. Ola ti to bi annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ma koko toro aforijin lo gbogbo eyin jama. Ni odun to koja ti Olorun ni ki Imam Ayefele o wa ma sun ti mi lorun afa ti oja pe ohun sa fe awon ma nse Ramadan lecture ohun fe ki ndakun ki nba won da si Allah mo gba asiko lodun to koja lodun awon enikan mo fi wa sibi ade bi bayi lowo bi ago meje lale ati sinu nibi ta ti nbo ngba ta de bi aba oga awon Ayefele bi mo se yo sinu le njo na o na lo koko pade mi Allah asewasi wasi odun to koja lo wa bi todun yi o lo funra re bi wa so pe ogbon wo la won oda o ti mo file ma dodo awon lodo odun o wa le mi na omo ru ogbon na Olorun ba kadara tori pe lecture ta ngba fun Ramadan o ti poju Ramadan lo Allahu akbar ngba ta ba gba 105 lectures ta la fe yo danu yasul nu nabi khairan fama bi min khairi Yasunu nabi khaira fama biya min khairi walakinani abudu zulumu kama tadiri e pariwo Olorun jama Yasunu nabi khaira awa wo lodun iya jojojo Bola se debi Allah Wallahi amaru ogbon ta le dasi Yasun nabi khairan Mo ani bo ba ri be pelu ogun Olorun bo ba peru ba si ko se lo lesin na ni a debi Yasun nabi khairan fama bi min khairi gbogbo jama to wa nbi ateni to duro ateni to joko lataaro emi ko le wa pade Olorun le wa pade o Yasun nabi khairan fama bi min khairi isi Olorun le wa wo fama bi min khairi Yasunu nabi khairan fama bi min khairi afa ni en pe mi leyan re Yasunu nabi khairan en pe mi leni re Yasunu nabi khairan en pe mi lomo luabi Yasunu nabi khairan fama bi min khairi emina bara mi be ni emi ko ni mo sora mi de ni re o mama bi amin khairi
eteni re toju ti yin lo fa ma bi amin khairi ori re temi oju ti yin lo fa ma bi amin khairi ola tolorun se fun mi oju teni kokan yin lo fa ma bi amin khairi ola ofiki temi ko tun to ti yin fa ma bi amin khairi esi wa joko lataro en reti olorun yesunu nabi khaira fa ma bi amin khairi walakinani abudu zalumo kama tadiri walakinani abudu zalumo kama tadiri you are tin be lowo tin le mi na o walakinani abudu eru olohun oba ni mo je o walakinani abudu eni to fira re le fo olohun ni mo je walakinani abudu olohun lo ma ma lo to mi sona ni o pe ma se wadi wadi aye kiri walakinani abudu mo fira mi le leru nitori pe eni to ba fe jeru olohun yo fira ele folohun wala kinani abudu mo ba mo fe gbanjo olohun lo olohun o fogbon ti e han wala kinani abudu sumo mo jeru kanu eru olohun wala kinani abudu salumo kaba tadiri walakinani abudu salumo kaba tadiri awo polopo wa teyin na wu le mi na wu ana mani ana tani mi ana mani ana ani moje ana mani ana won ti bi mi ana mani ana omo tani mbaje na ana mani ana tani je mi ana mani ana tani je mi ana mani ana tani ibaje mi ana mani ana tani je mi ana mani ana ana fili wujudi wadi aton jenna mare mo wagada samudi wahidan fi alati wagada samudi wahidan fi alati e pariwo olohun lekan na agbodo dupe fọlọhun agbodo dupe e je ka jo foju wo ona ti ona ope wa fi po aye ta wa imi oni fe ka e je ka pariwo nbe rara asiko ta fe lo agbodo ju laarin ogbon seju sogoji seju lo inshallah gbogbo eyin te ti joko lataaro mo ki yin pe ku orire mo ki yin pe ku orire ori iburo ni je ti wa o amina aba nabi wole ola o amina aba nabi wole ola o amina ola ti to bi anabi wa muhammad e di akoko sadua fun eni tolorun gba aye ikale fun allah tori emi kan ma nkoja nbi ni ngba de bi lorun to koja ile ti su mo ti e fe mama bi abawo be sugbọn lati gba na boya mo koja ju e kan be meji lo ti mo tun fi ri bi bayi olohun to gbe leyi kale fun eni to gbe kale fun o na ni ayefele now e pariwo olohun allahu akbar e pariwo olohun ninu hayatu olohun eni o gbe aye kale fun okan lo je nbe izali maruka natilau ibratu masha allah fa fi kulli shay'in lahu ayatu fi kulli shay'in lahu haya fa fi kulli shay'in
lahu ayatun tadullu ala annahu wahidun. Eje a toro adua fun asiko ti lo pupo mi o ni fe ka gbara wa lasiko Olukayode ko ni nje abi ade oluwa olayinka olayinka mo gbo olayinka abdul jalili abdul jalili lo ko re nje eyin na le fun won ni jalili o te eta ti fun lodun to koja omo ta so loko a se zuna re ni lodun to lo a ti se zuna re jalla a se zuna re Kagbe aja kafila ni o si ba ni se utuba o da baun ko le ba tura dada o ku awo utuba Abdul Jalil Alayuka Ayefele Abi Olorun Ala iwo Olorun lo gbe kale ko si me ni kankan be sugbon awa ta wa nbi akiyesi eyo kan ni mo fe pe wa si akiyesi eyo kan tori ngbe alquran n ba nsoro ani fi anfusikum afala tubsirun eta fi ma so tan lagbaja la ka tegbe ni lu bi kan loke bi kan ladugo bi kan fi anfusikum afala tubsirun olorun ni se maran wo ni oju unu yin ofo ni bi tinu ba fo se ti ta fo allah afala tu e tan den wo laarin yin ami ta bi han yin won yi na se ko ti to ke e wa fi anfusikum afala tubsirun olorun ni eleyi o ti to logbon fun yin wa fi anfusikum afala tubsirun iwo tolorun fun lese mejeji to le sare ki to le segiri anfani wo lo se faye wa fi anfusikum injo to tin sare ka kiri so anfani re to ba se fe nikan wa fi anfusikum olorun ni ni arin yin na ni wa si wa afala tubsirun eriran ni wa fi anfusikum afala tubsirun eti e koko wo ni pe awon ami ti nbe laarin yin ni e wo Ayefele n wa nu ami Olorun Allah abi be ko beni mo gbo beni àwọn tí a ń lẹ́sẹ̀ gìrìgìrì tí a ń sáré kiri ìgboro tí a ń kówó wá kiri tí wọ́n ṣàǹfààní irú eléyìí. wá fi anfusikum afala tubsirun. Olorun lẹ́gbàdùn ni. wá fi anfusikum afala tubsirun. Ẹ̀ríran ni. afala tubsirun. Ojú inú yín fọ́ ni. afala tubsirun. Ojú tinú bá fọ́ sí ti ta fọ́. afala tubsirun. Olorun ló ń fẹ́ ṣe nǹkan ìwọ ń dúró nbì kan pé bó ni ó ṣe ṣe ebi ń lo ṣe tó rí. wá fi anfusikum afala tubsirun. Olorun ni wàásì ti wà fún yín tó yẹ kẹ́ ẹ wò ẹ wo wàásì ni Ayefele fúnra ara rẹ̀ ẹ wá wo ohun tó gbé kalẹ̀ ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ débí àbẹ́ ẹ débí n ò gbọ́ àwọn tó ń kówó yín jẹ láàrin ìgboro tí wọn náà ń lówó rẹgbẹ ńdọta rẹ ti kú mo ti mọ pé olówó ti kú tán. wá fi anfusikum afala tubsirun. wá fi anfusikum afala tubsirun. gìrìgìrì ẹsẹ̀ nílé olówó níbo tún ló kù sí nìbàdàn gìrìgìrì ẹsẹ̀ ń lé olówó níbo ló kù síṣẹ́. wá fi anfusikum afala tubsirun. ẹ jẹ́ kí gbogbo wa ká dá Ayefele mọ̀ ní àmì Olorun àmì ta ni o
mi o gbo n te pe ati na qatul lailakum ayatan ayanu ara awon mi olohun o okan lohun je asina qatul lailakum ayatan fasaruha wala tamasuha bisu'i ni anfani kankan te fe se fun aye prefe lori to dewo iju pe ke ma sadua fun lo fa ya khusako azabun azim awa muslimi lo ko jo si bi bayi abi be ko beni a muslimi yin ti an joye kiri gboro ewo lo denu eleyi wo nu asi na qatullahi lakum ayatan elei ni e malami olohun lakum ayatan ngo ti mo koko de bi mo so fun ile kan mo ni mi o da bi bayi ma ngba mo de bi loni mo sese wa nriran lakum ayatan ami olohun lolohun da ayefele ibele ti do olohun ma asina qatul lailakum ayatan iwo funra re o da mo pe ase wahala re to nse lasan ase lasan ni olohun o ti gbe o saye to fe na qatul lailakum ayatan masha allah basaruha iru nte mi ma fara maju ni ngba to de bile kan ti o ma ba yin soro o ni a promise yin pa fun yin lo nje I have promised him pa fun yin lowo esi wa tori itolohun eduo lataaro oro ti kun sibe yin bo ba ni la ka igbodada godada allah ami olohun lo fun rara re je ko so pe e ma wa gbo owo ko so pe e ma wa gba so ko so pe e ma wa gbo nje Azi na qatul lahi lakum ayata Olorun leleyi amekan ami emi Olorun oba okan ni nbe na qatul lahi lakum ayata kilo wa to si gbogbo jama basaru ha Olorun ni e toju e o basaru ha e toju e ma sadua fun o basaru ha toju e o wala tamasuha bisu'i e ma je ki aburu kan kan dodo re o la tamasuha bisu'i eyin agbalagba obirin ni yi adua ni e ma se fun la tamasuha bisu'i eyin omode obirin ni yi adua ni e ma se fun la tamasuha bisu'i eyin agbalagba okunrin ni e ma sadua fayefele la tamasuha bisu'i eyin omo kunrin ni ye ma sadua fayefele wala tabasu abisu olo ni e ma jaburu kan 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 o e ma gbogbo bi aburu ba ti ma bo e ma je ododo re o faya khusaku azabun azim olo so wa mi yen faya khusaku azabun azim olo ban kilo a ma kilo yo je oye wa o ni faya khusaku soro afa enikan to nbo soro faya khusakun azabun alimun olorun ni to je nkilo eleyi fun ni be ba ti rawon ami bayi e toju e ni o e ma jaburu okan o kemi na ma ba ran se ya si faya khusakun azabun alimun ni ma ba fowo ya to gbona mu eyin na o wataku fitnatan la tusibanna alladhina salamu minkum khasatan mo be wa gbogbo ata wa nbi nisin sura meji la se sura meji fun abdul jalil allah ayefele oja mo gbo oja ohun funra re oja olayinka jelili ayefele oja oni wa nje oja be ni eyunba nabi muhammad sallallahu alaihi wasallam nu are yin te wa yi egun yin le te le ta ogiri npa ko subulu le
kile yin je ngba to nba njoja olwaja la o eyin je gboro igboro Allah wa nabi wa muhammad ikamal mu'minina leyin na e ja ko sadua fun aye fele na a kan wa gbogolo meji la ba ma lo le Olorun wala nabi muhammad sallallahu alaihi wasallam mada lama ri eru o amen mada lama ri eru o amen mada lama ri eru o o ti fi nkan kan se tele ma tun fi nkan kan se ma o amen ma tun fi nkan kan se ma o amen atoro lodo re ni o a lo ni command tawon kiri yo ma lo pe I command awo to command ri olorun awa toro lo re atoro lowo re ma fowo gbona mu o oluwa dakun matan na danwo ya rabbi dakun matan ti banu je saya ye fele ajije lili ole ni wa iwo lalagbara olohun dakun matan na danwo satia dakun matan ti banu je ajije lili ole ni wa iwo lalagbara eba mi salam nasira ifaya bale fun gbogbo ti ba rin lojojumo ko ma je dunnu e amina gbogbo n tolorun ba wa se fun ko ni faya bale lori e amen ba ba pari alam nasira tan a wa se kuliya ayu al kafiruna nitori kale ba ri mu lo maka kale ri mu lo maka Amen. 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 Dada. Amen. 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 Inna di tazkiratun Ayo gba nabi Muhammad sallallahu alaihi wasallam Ayo gba nabi sallallahu alaihi wasallam Oye ba mi salam na sera fun bismillahir rahmanir rahim alam nashrah laka sadrak wa wadana anka wizrak alladhi anqadha darak wa rafa'na laka dhikrak فإنما الأسر يسرا إنما الأسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد lakun dinu ko waliyadi Allahumma sagba be fun wa amen ah leyin na mo pada sodo senator wa soji ridwanullah ridwanullah olu soji akobi akambi ale ibunu ya nshao ale ibunu ya nshao alama kana waliduhu baba ti ridwanu jade lara re eyan nla ni won o ko won o le pare lai lai ale ibunu ya nshao ah alama kana waliduhu innal wusula alayha yanbutu shajaru innal wusula alayha yanbutu shajaru ridwanullah ale ibunu ya shahu ojo baba ale ibunu ya shahu pa ka ma nawo ale ibunu ya shahu pa ka ni farabale ale ibunu ya shahu baba e se girigiri ale ibunu ya shahu aye tolorun ti o baba si aye rorun ni ngba won wale aye ale ibunu ya shahu lori suru na ni won fi ku o la
ye. Ale ibulo ya shahu. Soji na oze giri giri. Ale ibulo ya shahu. Ukwona te ya vivi wa joba beni lo vivi joba ba. Ale ibulo ya shahu. Ah. Ala ma kana waliduhu. Baba nani soji jo. Ale ibulo ya shahu. Alama. Ala ma kana waliduhu. Inna liwusula alaiha yambutu shajaru. Inna liwusula alaiha yambutu shajaru. Oba to gbe ota aye to wa yi koni damu re. Amen. Oni wahala re. Amen. Alubarika re o magazine. Amen. Alubarika re o magazine. Amen. Suru na lo fi wa rin awon eyan isuru ona lo si gbe oja de dada. Ah. Ori gbogbo eni ti ba npo won ma ti Olorun girigiri. Ti ba nlo ti arin mo Olorun lowo yo kan accident. Allahu akbar. Koni pada wa si laye mo. Suru to nlo un na ni o ma lo. Dada t'olon se fun o ni baje. Amen. Gbogbo oja t'olon si da fun wo na Olorun ni joja no otu. Amen. Ola saju eda Muhammad sallallahu alaihi wasallam. Ola la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Afakum Allah. Alaja simbi hat lati kanu. Aha. Alaja simbi hat. Won be bi. Beni. Olorun ba sanu won. Amen. Olorun ba mi sanu gbogbo won o. Alaja wa kaula. Olorun sanu yin o. Olorun sanu yin o. Olorun sanu yin o. Amen. Alaja kaula. Eni ton ma mi Olorun. Allah. Hein? Naam. Ale eni ton ma mi Olorun. Walau anna nisaa kamisil azim. Bi o ba je po dolohun ma. Bi o ba dolohun ma. Owo asiko ti fi nwo ma. Won fe tari elu pe ko lu ogba Olorun. Walau kanat nisaa kamisil azim. Olorun wa fun alomo na bi o fun a. La fudinati. Omo na le lomi wa lo fi gbin ofin. Nisaa ala rijal. Olorun bi wa pada bere lo re pe iwo ti iwo lo fun ra re lomo ni abe mi ni wo fun o. Walau kanat nisaa. Oba ti o pada wa da Olorun oni po won odahun mo. Kamisil kaula. Oni po won odahun mo. Afatu le ti nbe lowo re yo go tun bi afa sam wala o bi se sam nati nisa u kamisi le kaola ola pe o se fowo ro seyin nu awon ma ba ti baba bi la o se fowo ro seyin bo ba je ti ma o se fowo ro seyin ba yen ka mo ro so o se fowo ro seyin bo ba je gbogbo nti eyan bi daye Olorun pe fun o wala anna nisa kamisi le kaola oba to se be fun o ni ma pada si buru o nisa wala o ni ma pada oja t'Olorun da fun o yi okan ko ni tun be o amen yo tubo tun da ara nla mi fun o amen ona la haula wala quwwata illa billahi al-azim mo ki ogbo eyin ya wa Olorun o jejere awon mo yin amen ogbo eyin baba wa Olorun ni se wa leru aye o amen oni se wa leni to birin o ma bo o amina tori bo ti o da to bo birin ba nbo ani akin ati eni faari re iwo to ngowo nje eni faari e lo ma soro wa be o amen lo ma soro wa be o e ba mi dupe fun mami awon obirin loju ti pupo won loju ti pupo sugbon ti oju ti won ba sa lo le kan na ara oluyo o si ma gba ngba to ba ranju mo pe akin ati e lo pe la re ah Allah. Oluyo ya da ke ko ma pabuku bere. Abuku denu. Iyawo re ni Alhaji e kabuku. Ya simbi lati kanu. E kabuku lo wa so pe iya la ya re ni o kabuku. Ba la re no ah. Bo se ntun wi wo tun kan mo ya to je ni. Allah. E bo ni o je nje fun o. Abi. Bo ba ru e fo asi fa afi aku atasi dada. Akeja si. O wa je lo ma lagun. Lo ma lagun. Bo ba ti je fo ntan oku ko ma ran nse. Bali moda birati amara. E pari wo Olorun jama. Ojoko lenu. To jama. Wi wa ta wa nbi. A gbodo mamu gbolohun kan lo le won ya tafaddal ya sheikh a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim bismillah
Rahman Rahim. Masha Allah. Hada dhikru mubarakun ansalina. Gbogbo oro ta gbo nbi oro alubarika ni. Aha. Hada dhikru mubarakun ansalina. Oro alubarika ta so kale fun annabi wa Muhammad. Hada dhikru mubarakun ansalina. Masha Allah. Afa antum lahu munkiruna. Oro Olorun ke se nta le ko aba fe ko oro Olorun. Afa antum. E da mi lohun se ko oro Olorun. Kero. A le ko oro Olorun. Alhaji wa ki loruko yin. Alhaji wa Abdul Salam. Abolade Abdul Salam. Albarika yin o ma po si. Amen. Albarika yin o ma po si. Amen. Eyin se se bere awe lana ni. O ma. O le kun fofofo yi. Beyan ba ri mi tori soji yo ma pa awe nbe nta. Leyin ton kun si be bayi. Nbi aba wa tunu nko o je melo le je. Alhaji wa Abdul Kabir ere asalatu awon na wa nbi Alhaji Abdul Kabir ere asalatu o leni to tun koko korin to dabi Ayefele Olorun oba yo se dada fun o e to se fun o ni baje o si ni pare maye lara Olorun Nabi Muhammad to e je ka wo kin lo Olorun nse Masha Allah solution to Nigeria economy o si nkan kan tin je solution. Solution wo le fe se awon eyan ti ku alowo ten wa nsoro solution. Wa shamsi wa duaha. E pari wo Olorun jama. Wa shamsi wa duaha. Oro wa lorilede yi oro wo je mepe ma. Afi ka se suru. Oro economy wa wallahi ko je mepe ma. Afika se suru awon ti oluwa njibiti ti luwa njibiti beni bolon ba pe won mo ngbo ni news boya enikan ni so fun mi ninu mato pe won awon ti an mu awon ta mu ta mo pe won jale won yi won de waju adajo won wa lawon oje bi e mo pe orilede Nigeria nu orilede to gboju lagbaye number 1 ti wa. A fẹran ki ya o ma je wa ka si ma pa mara ka si ma rẹrin a fẹran ka ma ran onijibiti lowo ka ma ran ole lowo awon to se ijọba odun 16 le wa lori ah won ti pa wa wallahi won ti pa wa o le ma yi opolopo eyin eyan te joko yi o en ti o ti eye lopo eni to ba ye ko ni ma so pe ah Buhari is low po ah nibo ni o ti bere nibo ni o ti bere nti mo fe ke ji ama ni alawon enikan pa awon eyan wa kakiri akowojo ani e lore fi ran ko ogun wa gbogbo kini yo gboro jarin eyan meta lo ko ma je pe president atologun ta fi sibe ateni ti o pelu e won si joko won si pin gbogbo owo na Allahu akbar Allah gbogbo awon ma wa to lo ti an lo fi di oju ogun awon tohun pa gbogbo awon soja wa pata ngba ti o se kan ja ngba ti o si ti won o fi ja awon ni kini solution ti economy Nigeria e da kun kin ni oje solution gbogbo n to le je solution nisin fasbiru fasbiru e je suru o fasbiru afika na suru soro ara wa fasbiru afika je suru fasbiru masha allah wa ma sabruka illa billah Olorun ni wa Nabi Muhammad fasbiru wa ma sabruka o je suru pelu awon olori buru to ba to yi ni o awon were ti an be pelu ri awon olori buru to ba to yi o je suru pelu won ni o fasbir
Says Uru first beer. First beer. Have you called says Uru Baluwa? First beer. I want Joba, nothing one call one low one emi mo pe baye ba da fun an loni o si ni opa won lola fasbiru ma sabruka illa billahi o da ba ba ri e bi won to dunu si won to so pe awon eyan wa la laji ngbe se pe iko tun ni da fun na fasbiru ma sabruka illa billah olon ni wa na muhammad Fasbir Sezuru Fasbir Sezuru Wama Sabuka illa billahi Oh, but the best Sezuru, oh, Sezuru, and Dori de Mialon, you Sezuru, and Dori de Mialon Fasbir Wama Sabuka illa billahi Afika Sezuru Inna ma jazau alladina yuharibuna Allah wa rasulahu Ma sha Allah Wa yasauna fil ardi fasada Ma sha Allah Ayuqatalu Eh Ayusallabu Oni meji Atuqata idiyahu wa rijuluhu min khilafi Odi meta Ayunfa min al-ardi Odi meri Dhalika lahum isiyum fi dunia Dhalika Dhalika lahum isiyum fi dunia Allahu Akbar Walahum bil akhirati Azabun azim Emi eso re oloselu Awon eyan kan si go ni Oyo State ni an ba npe mi loloselu Ntori pe mo ri pe ntajima bi nse da mo si nsadua fun Nti mo lodo loloselu lodo won si Bo ba se nti o da oro change Ngba ti ai o ndo se dada Meme ko Ngba mi ko se dada mo lo be mo sadua fun mo lawon kiriyo ti an gbo wole olori won kan gbo wole olori ni o kan sori buru lati be ni joko ka sadua fun asadua fun nto je asadua fun ni pe gbogbo eyan ba da kure ri tele tele mo ti koja la kure ni owo asiko ta wa ma nti kanu nbo ti taya meji fomo wa ndi le kana mo wa ni ngba wode to tun gbogbo nkan se bayi ori ire nbe fun o mo sadua gbogbo eni oba mo sadua fun asuwaju beni mo nsoro fasola won ni boya fasola ngowo eje dakun inu oloselu ta ni ogbowo fun mi na owo wo ni nbe lo won owo ti won o ni loni ti o ni sinbe mo lola ah ah owo todo temi o ni limit e ko soro pe njo kan ni lowo won ko won o jojuma lowo owo se wa won se qurani won ni Al-Qur'an gina la fakra ba la fakra ba da oro ni Qur'an o si ogbodo gbeyin e bi so ji ba pade mi na mo ni omo mi aburo mi te wo ki nfun ni na te na ni na te na ko ni gba lo fe emi ko ni mo pe o mo wo wa o ṣugbọn bo ba ti mi ti mo nke ni na te na o ti ko wo ba ku abi olorun lo si le mo tun wa pade aji wa abdusalam mo tun pade awon na lona ah Baba ma kujo meta e ma kujo me ah salafia ti o kan lo dada ya ke na tena adua re ko ma gba eh ina tena e yo kan na ni mo lo ni na ni o ina te ngo bo ti yo ye ko yo ko ye sura meji o ti wa o e yo kan na ni bi mo ba se lo ni wallahi mo le ri 1 million Allahu akbar Allah abi ju be lo mo emi funra mi mo fi ma ntesi olohun wo njo mi pe ina te na nikan ni mo se fa won eyan loni yo si ju 1 million lo ti mo ri se le nikan wa ko wo fun mi owo ti otan owo ti otan e ba ra won to gba na ni en bonu list ijoba yi mo nko kan yi opolopo ni oloju ti gbogbo awon ti an kowo wa ti owo wa te ni isin won yen ti an wa para awon oya tan fi keke ti won pe be bara yin o ti wuli oya to e lo kotu orilede nigeria lo mu go wa ti o le ti nwa gbada lo kotu
o le o wa gbadara lo court yo wa ko awon lawyer leyin lawyer enikan ko gborun lawyer lo court o si n fu awon lawyer ni 250,000 le kan to ba ku won lo Allahu akbar e dakun ise kini baba re se le kini yala ya re nta abi to fi wa niru owo eti tun ha fa won lawyer economy Nigeria ko sin to ku laarin awa pelu Olorun lori economy ju pe a se su inna ma jazaul ladina yuharibuna Allah wa rasulahu bijoba Buhari ba fe se dada ofin Olorun lo ye ka tele o lo le so problem oro wa ni Nigeria bo ni o se wi inna ma jazaul ladina yuharibuna Allah wa rasulahu Olorun logun ti won ja na Muhammad logun wa yasauna ti won ja wa muslimi logun eh wa yasauna bil ardi fasada o je pe iwa baje ni nbe lowo won lojojuma fasada iwa baje ni losan loru fasada masha Allah yuqatalu Olorun ni bowo ba te won epa won se te won yi jama se bi yan ba pa won oda bi oda oda won gbo won ti je bi iku a ti po ti tele na nti Quran wi le wi yen o bowo ba te won Quran ni e pa won ayuqatalu e to ma je solution nbe ni e pa gbogbo won ayuqatalu idaju elekeji to tun fun yeju yen lo ayuqatalu abi be ko ke kan won bi eni kan agbeleku e kan won lape e kan won lese e gbe won ti gbangba tayo ti ma wo won ki won o ku sibe ayuqatalu elekeji niyan atukata idea wa rijuluhu min khilaf eleketa nbe e wo nti an gbe e wo bo se fa atukata idea be ba won nkan ti an gbe wo bi oba fa won po e ge won lapa kan e gen lapo otun e gen lesi osi ehe nipa si pa oda jama bi oda problem was off now mongbo ayufa min alardi e to de to agaju nbe ni pe ba ba ri pe won ya ogugu keferi won ya ota olohun bi en se yo to olohun olohun ni ele won kuro nlu esin wo lara wa ele won kuro nlu won mo wo nlu mo lai lai zalika lahum hisyu fi dunya Olorun leleyi ni nto je yepere fun won ohun labuku to ga ti o siru e lahum hisyu fi dunya akwa aye ni won kan yen yepere aye ni won kan yen hisyu fi dunya wala hum bil akhirati adhabun adhim e pa ri Olorun jama Olorun ni baba doju arkiama won wa je palaba ya wala bil akhirati azabun adim aki esi ti mo wa fe pe wa si Olorun bura fun anabi Muhammad ngbati o bura na o ni wasamsi waduha wa shamsi waduha gbogbo yin ejo ma kepo wali komari iza tala Omali Janada. No.
Ah, Omar Lijana la? No. Say Bogua, Lali Jana. How are you? Lali Jana. Allah. And it's in Belen, lower than your photo, where say what Omar Lijana? Say what, you worry. Allah. Olorun bura fun Nabi Muhammad wa shamsi wa duha Olorun ni be ba da mi ma lare orun ni e ti da mi wa shamsi wa duha oye ma ka lo wali komari tala Olorun ni mo fo su pa bura wali komari iza tala Nahari ila jalla mo tun fo sanbura walaili e farabale o jama ya kusha olon loru toru mo fi bura fun yin wasamahi wa ma bana samati olopo mo fi bura fun yin walarudi wa ma pẹtẹrẹ mo fi bura fun yin wa nafsi wa ma sawa ibi ta wa nlo niyan emi olorun ni mo fun yin lemi kan wa nafsi wa ma sawa emi eyo kan ni mo fun yin wa nafsi wa ma sawa emi emi o yato fun ti e wa nafsi wa ma sawa emi kana lo fun wa ba alhamma fujuraha wa taqwa ngogbo fa alhamma fujuraha wa taqwa si ma jele mi leri e ta Ayefele se yi oda bi oda oda mi ogbo oda bi won na ba lo lo so le se ru e inshallah obo lohun sadehun re inshallah ko si inu eni to dun to ti Ayefele nu gbogbo wa ta wa nbi allah ko si eni ti ori ire re po loni to ti Ayefele nitori pe o se nkan ti olohun tewo gba o se nkan t'olohun ni kawon eyan olohun o tewo gba olohun wa wola nabi wa muhammad sallallahu alaihi wasallam eyi ta se lodun yi oni ja se mo amen eyi ta se lodun yi oni ja se mo amen eyi ta se lodun yi oni ja se mo amen ola nabi wa muhammad sallallahu alaihi jama gbogbo wa ni e jadide na ro adide na ro lati sadua ṣugbọn owo ti an gba oduro waju mi o saduro saye re duro saye re ko fi sadua abi nbo lo nlo ba fi mi dara ti o pa mi lekun ara re re ni o fi mi da olohun ba fi mi dara ti o gbe mi mi ara re re ni o fi mi da kori ko fani loju ara lo fi da ara re re ni o fi mi da bodi ni le ti ara na ni ara re re ni o fi mi da ara lo fi da ara re re ni o fi mi da olohun ma fi mi dara ti o da ara re re ni o fi mi da olohun ma fi mi dara ti o da ara re re ni o fi mi da ma fi mi dara ti o pa mi lekun ara re re ni o fi mi da ma fi mi dara ti o pe mi mi ara re re ni o fi mi da lori omo ma fi mi dara ti o pa mi saye ni ke le ba sadua e duro si bi te wa yen na ke le sadua ma fi mi dara ti o pe mi mi ara re re ni o fi mi da olohun ma fi mi dara ti o da ara re re ni o fi mi da olohun ma fi mi dara ti o da re ni o fi mi da
e pariwo Olorun jama Allahu akbar Allahu akbar e tun pariwo Olorun lekan si Allahu akbar e tun pariwo Olorun lekan si Allahu akbar Allahu akbar abu Olorun to nipan Olorun ma sa ba da bo Ayefele amen Ayefele Abdul Jalil Olorun ba wa daabo ibo Amen Olorun ba wa duro ti Olorun ma pada leyin re Olorun ma wahala re Olorun ma fitina re Amen Ola ti tobi anab Muhammad Sallallahu alaihi wasallam Eyi to da kale yi Olorun wola anab Muhammad ma je opare lai lai Amen Iro siwaju ni ko tun ma ri lenu e Kaluku wa so nti nfe Olorun Koda ni e so nti nfe Olorun Dake Consonto fe forun dake ma beni kankan soro ala oba to da oni oba soro jeje ilaika alqay tamuda yadaika nahwa yadi litunqizani wa tusilani ila ma fi rashadi fa kaifa ra'ita tatrukuni gbogbo awon ti won wa wana ushauki ilu badan bi kabadi lati kanu Olorun ma sa so won de amen so won pada won ti de yin na ba wa da bubu won amen won wa sile yi lati wa sile yi lati le qadri ni Olorun wala na Muhammad sallallahu alaihi wa sallam ijo saturday majuma sunday abewo Olorun je ku wo dele na pelu alhamdulillah ni lati le qadri baba oni wa si agbaye Islamic Foundation lo ma se Lailatul Qadr Lailatul Qadr ni jo Saturday Sunday baba oni wa se agbaye lo ni wa si ni Ansaruddin Islamic Foundation e ti ada sile ni Akobo Akobo won si live na po ni ti an se fun awon eyan nbe oni pa n wa awon omo ti won ba wa brilliant Allahu Akbar ti won ba n ri di medicine awon omo ti won wa brilliant en ri di medicine awon la ma ran lo si university Allah won si gbodo jo obirin Allahu Akbar nitori pe ani awon doctors lokunrin jara awon obirin ni won scars e ti okunrin o fi ma kowo ba awon iyawo wa ndi Allah ti won ma ye won lo mlo muwo kakuku ni obirin ti o ma je doctor awon na o ma ba wa yanju gbogbo oro o da baun nkan ti Islamic Foundation ti nbe la ko bo to wa fun niyan be ni awon omo ti an ba ti wa brilliant aba ro ma to je pe o fe read Arabic Islamic studies or medicine to ba pari first degree to ba ti wa brilliant already already lati ran lo ko lo se master ko se phd re Alhaji wa kilo Alhaji wa ti oja Abdullahi won ni awon ni oro kan ki baba to se adua fun gogo jama tori Olorun atale Muhammad oye wi oye so e da ko tori Olorun ati tori anne Muhammad sari bi a se gbe baba debi bayi ki se pa fun won lowo kankan wala itala isumma billahi ama gaga bi oro ti afara imam ofa se umo yidin salmanu ma so ene ma fe ke je ka lo nitori annabi mo si be baba wa e da ko e gba mi bi mo ba se mo mo fi on si olodun ti je annabi be yi mo fe ki won gba owo epo mato baba e ma fun alowo epo mato Ibadan bi la nlo asi ti fulu tanki wa la ro yi Ibadan yi na la jo wa owo epo awon ajana si gba na baba awon ajana si o ni mato eni o ba si ni mato na mato o gbe lo le epo won ba pe ko si ni mato ojo won ti lo oja si o won ti so tele po oja si o mo fe ko oja si o Olorun o ba n sanu re iwo lo nje head of department gbogbo nta n se oba to n fun o se ko ni je oba je mo lowo amen ola nabi wa muhammad o ma pa afa ti oja ni an gbe o afa so wa ja ni ni awo oja saye fele na ma po oja gan afa ti oja o na ma aye fele gan ma po oja elo le fa o ma ba lo pe adebi
iwo lo gbe ade bi oja daada re oni baje amin ola nabi wa mahamma afa wa ti oja elo nisin jama e daniya afa ti oja ni 5000 yi ko ma je owo alubarika polo nje alubarika latara baba wo ni wa si agbaye eyin omo mi egba egba adie na ma je fun ara won e to ba fe fi kun le wa ba egba lo re e pe to ba tun yo saka ko mu wa fun yin ejo en to ba fe fi kun e ma mu bo lodo mi nbi tori anabi ejo o e ya daniya eja so nta nfe folohun labi aniyan yen nta nke ni odun to koja to mu adodun yi na la ton ke won sogun aiku fun olatesi oni oje oni oje so ti ku ni so ti o ti ku mo wa ri be ina te ina akoko ta banke ka ma wo waju ina te na elekeji a teri male la fi ke a teri male ina te na eleketa eketa a ke are rin sira wa bora wa lowo a sadua funra pe olodun ji ase mi eni ti ba nbe legbe re tete mu so egbe daada to ba fi re nikan kan bo lowo to ba re nikan kan bo lowo inu olu ina lo ma gbe dodun to nbo o oye ja daniya Daniya aya tayyib alasima ya man wallahu bismillahir rahmanir rahim inna ataynaka al-kawthar fasalli li rabbika wanhar inna shaniaka wal abtar kawole bismillahir rahmanir rahim inna ataynaka al-kawthara fasalli li rabbika wanhar inna shaniaka wal abtar qalani jirawa bismillahir rahmanir rahim inna ataynaka al-kawthara fasalli li rabbika wanhar inna shaniaka gbogbo nti awi lo lati gbo eleti gbaroye la lawu.